ṣé ìwọ àti Rọ̀ṣídà ẹ fẹ́ fẹ́ra yín ní Sùlọ́kà ní àbáyé kan fi ń ṣe awẹ́wà? Kúdírátìlá méjì ti pinnu lọ́kàn wa pé kí a fẹ́ra ní Sùlọ́kà. mo fẹ́ fi mú mi mo fẹ́ mọ́ fi kó ìbálòpọ̀ akọ àtabo. Rọ̀ṣídà wàláhì mo yọ̀ǹda rẹ̀. yóò sì wá lọ pé òun ò fi ọmọ nígbà tí èsìpọ̀ fẹ́ lákún jẹ. ẹ sì rò pé agbára yín gbé báyìí. Inshallah bí Kúdírátìlá. ṣáàjẹ́ wa ní ká fi àjẹ́ ní. ọ̀dọ̀ agent wo mo ti bọ́ sign agreement. agent àdùkárà ni ni o. àmọ́ tẹ́mi ó sì lè mi ó ṣe kò sí sẹ́ni tó lè yí mi lọ́wọ́ ìpadà. ẹ wà tó pín ọkàn yín méjì báyìí lẹ́sùn gbé kan lé gbé kan ta. ewu lọ́kàn pínpín méjì láì sẹ́yìn tòlótòló. ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ ni pẹ́ kú. ṣé wọ́n làṣàrẹ́rù ni déètì kú mbẹ́ lọ́rẹ́ tí ó fi ń pariwo ń wò ní pẹ́ kú. bísíkì ni níbo alájí ẹ ò lè fẹ́yàwó lé mi. ọmọ mi ni ẹ ṣé kí agbára ńlá. bá a bá ní kí òjò dá òjò sì dá bá a bá ní kọ́ mọ̀rọ̀ yọ mọ̀rọ̀. kún fàyà kún ọ̀dọ̀ Ọlọ́run nìkan ni ẹ̀dá kankan ò tó bẹ́ẹ̀. ẹ dákun ẹ má bínú bíi tẹ́ ẹ bá dé o. Ọlọ́run nìkan lọ́ba tó lè pa tó lè jí. ojú tí ẹ ń tọ́pa tí ò lè jí. ẹnu gbọ́dọ̀ tó wájà ìlẹ́nu rẹ̀ ọ̀ wà á kú lónìí. bó o ṣe wá dúró náà máa lọ lẹ̀ bẹ́ẹ̀. ní kẹta sọ bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ kí ni. ilé yìí mà ti kàn wọ́n sí ibà lónìí. bọ́bá fẹ́ẹ́ dagun báyìí rọ̀lẹ́ ẹsẹ̀ jìnnì sẹ́yìn yìí. Ọlọ́run ọba nìkan òun nìkan ni ọba tó lè pa tó sì lè jíǹde. lónìí náà ni mo sì. yáá díríkù sílẹ̀ sílẹ̀. ìgbésùn pàdé ò máa tọ́ ó ṣe mí lóko kan máa gbóná. wàhálà kan ló ṣẹlẹ̀ ní mínísítírì. finance àbí agriculture àbí sport ń tọ̀dọ̀ yín ministry wo. ṣé kò rẹ̀ yín. ọ̀rẹ́ bá bẹ́ẹ̀ ẹ̀fẹ́ kájọ ṣe partnership nínú commerce. ìyẹn ni Buhari ọmọ Musa wọ́n bá fẹ́ ṣe wáàtí fáwọn òǹgbò kò ní bẹ̀rẹ̀ láti ibi náà wọ́n lè listing nígbà tí wọ́n bá sì parí ẹ̀ yóò bá parí ẹ̀ pé ayé ń gbó ẹ wọ ọ̀nà. káyọ̀ tó ti kí ó ní àbíjẹ́dá dákùtọ̀ ọba náà bí jagun ni. ẹ mú ìyàwó jáde. ní kí ẹ mú nǹkan dáná jí síta. nǹkan dáná kọ ìyàwó náà rè bẹ́ẹ̀ nígbà tó ti fọwọ́ ló náà wọ̀. kódà àtẹ̀wé gbọ́. àná mi rè ìyá tó ta fún mi. èmi lànà wọn èmi nì. ṣe gbọ́mọdé ni. òṣìṣì ni ẹ gbà ń díà. ẹ wà máa mú ẹran ẹ máa mú kùn ẹ sọ di ìyàwó. ìgbésí ayé kọ́ ló ń gbé yìí. nígbèsí ọ̀run wa ni. ìyàwó tí mo ní ẹ wá sí nìka rẹ̀ rí ẹ jẹ́ àti dáàsì kíkálukú túká ẹ so ìkìtẹ́ ẹ so ìyàwó fẹ́ jẹ́ èyí.